وألب بين قلوبهم لا يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين إنه بسليمان وإنه بسم الله الرحمن الرحيم صدق الله العظيم فيا نكيب يا مستنده إنني يوم لهمت مقصدي أصبعيدي لله لا يا سيدي وتزاهدني أن ألو أنتبي قوامس كهن ترى ما بلدين أنك يا مسي كنسي طلبين أنك يا مسي كنسي طلبين يا بابا كريم يا بابا كريم يا بابا كريم عليك سكوتين لا تدعني للهدعي ورواتي إنه يوم يسيدونه لي سيهمون أملا مرمد فسالي إن تجيب عني إلى ممن هارم اسمك أمما ترم عالمين نار هاربين أسيحة الهمم ويهالين إن لم تكونني أمين كيف رجالا إنهم في سورة وأناك لكم هم لسورة سورة تأسين بالغ لدواتي غير واني كما هي قدواتي مصطفى مصطفى ياسين يكون وصلي حمد الفاسي اتجاني هبالين فبقول الله يا ابي فيدتنا وغسالي صاحب حجتنا فافتحوا لي بابا فافتحوا لي بابا فادعوه بكم لاسيرا بلقابه ياكم أزكي اللهم إلهي بالرضا دار يا مسكين سيد الرضا فزا فاركنا يا ربنا يا رب ما ألوري هدم على أسواتنا وسلام الله دوما سرمدا للنبي عزمي أمدا وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير لأما يشركون وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير لأما يشركون ربي أوصيني أن أذكرني متك الذي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأهديه لني برحمتك في عبادك الصالحين ربي أوصيني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه
وعدلني برحمتك في عبادك الصالحين. وقال الحمد لله الذي أصاب لأن لأسنا إن ربنا لغفور شكور. وقال الحمد لله الذي أصاب لأن لأسنا إن ربنا لغفور شكور. وقل ربي أرني مريال سيدكين وارجني مهرج سيدكين واجعلني من لدنك سلطانا نصيرا. وقل ربي أرجني مدغ سيدكي وأخرجني مخرج سيدكي واجعلني من لدنك سلطانا نصيرا. الله أكبر الله أكبر. قل ما هي الله أكبر الله أكبر. إن دين محمد إن دين محمد وكتابه وكوا وكوا مكيلا. الله أكبر الله أكبر. إن دين محمد gbogbo n to ba tobi laye nkan mi tobi ama to ba tobi koni wiwo omi a wiwo koni tobi omi o tobi yo wiwo koni po omi a po koni fe ama ti tobi olohun oba baba ti eri yi to po ta ri yi to wiwo ta ri yi to fe gbogbo ona to le gba po ko wiwo ko fe yi o gba latare nikan ni tin jo olohun ama gbo ti tobi to olohun oba ati pipo to po ati bife to fe ati bo se iwo to ko gba latare nikan o da wa fun ara re ni pe Allahu akbar. Inna dinna muhammadin wa kitabahu wa kima mukila. Kiki Olorun latara Olorun de odo ayan fi Olorun tin ja nabi wa Muhammad sallallahu alaihi wasallam wa tara nabi annabi loni alula ma warasatul anbiya'i awon afa ni ojogun awon afa ni won jogun annabi annabi ko laye ofa awon sahaba sile Abu Bakr Umar Usman Sayyidina Ali karamallahu wajhahu ngba ta awon sahaba lo awon fa awon tabi sile in won ka awon tabi tabi ododo imam maliki ododo imam anafi ododo imam hanbala owa dodo imam safihi safiya ayati maliki ati anafi ati amado manbala awon imam mereni awon wa lo tan wa nko awon alufa ti won gbase ododo awon sufi bi junaidi saliki ododo sheikh abdul kadiri ododo se amada tijani won bebe won wa gbase funra won awon kan lo awon kan de ododo molana se ibrahim ni ododo awon ni sufi tin je tijani ya awon eyan wa tele se ibrahim pipo ina awon alufa ni are wa ninu awon awusa lawon mayan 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 avan gbogbo won apase gbogbo won imo oto ase oto eyan le mo kewu ko ma le bọlọrun soro keze gbogbo eni to ma kewu lo le so pe ko lọrun o se nkan ti o se keze gbogbo eni ti pe ko lọrun o se nkan lo ma kewu awon mi alase ni won aran won lejo
amo le so folohun in be na baba wa nilorin in se wa si le ko nbi se wa minu baba ta ba se joko ina lojoko baba wa se wa si lowo ke si saye ti won tan na bayi lambu ni won ma ntan ni bana awon yen wa elomi na se wa si ti e lokan kan won wa tori pe won mu na todo baba lo ina ku won wa ndari lo sohun baba wa so yi pe ino osin bi etori e lo sibe hun iya yin ni male wa iwo na ti bi iwo tan iwo na ti be hun wo ku ko si dide nbi ojoko allah ina si ku lohun ina todo eta owo yan ba turo wa giriri nara iso ga nepa ase itin ja se olohun oba niyan eni ba wo olohun ni fun ni wo ase be latara yanju latara motorun wa eyan mu wa latorun eyan si sise laye pelu nse olohun oba oni gbere gbere o ma dat eti be ijase un gangan ni won wa npe lafa baba o gbo bi toko ja laye ti won pe lu afa laye Mauritania ni ilu afa ni Senegal ni ilu afa ni Malaysia ni ilu afa ni Burkina Faso to ba dede awon Wagadugu tin je lu awon afa laye bo ba ko nbe to wa wasare wa Boronu ni Kastina ni Maiduguri ni Kanu ni tin je lo awon afa Sokoto ni bo ba ko nbe Kastina to ko nbe to wa bo si lorin tin je lo afa Limi to ba gogo ti won pe lu afa laye ase ni won lo ase ki won so folohun pe ba se ko se ni ko si se okan na baba wa ni lorin yin se wa ti bi se wa ti njo kan ko wa tete raja na si in wa ase ma ke uta ni re ni gbe driver ti o mo na bi ke u batan o si gba lenu wo ma wi tan wi in si wi lori do nbe na ni tin wi n da le ni ko ke uri o ka ka ma ke u ka ti e ma re ni kan wi ka ma re yan na wa lo wo ma wi in si wi as it won pe la se olohun oba niyan ohun won pe la fa baba molana se ke adam edi allah taala aniun in jo ta lo sosogbo loda to ja oba to ja wa debe in wa ra baba oba dide lere aga ah baba ni joko ah oni rara abai ma bo baba ni joko oni rara o wa joko nlele baba ni joko ah oni e joko nbe ohun ni won wa fa mara lo baba joko aba leyin oba ise bayi ise wo ah o leyin na le fi wa bi olodun joba lo bo lohun to fi ko baba nlenu se wa de ah baba no wo ma fo olodun joba lo olodun joba lo baba ni kini dun o so be olodun o pe ah o ni kile ti se o ko nkan le sin o ra mo kankan ni baru je baba ni kini o ni yale o to ba o jiya bebi awon de to bi ma Allahu akbar baba wo le baba ni obi ma o ni obi ma baba no pe wa baba no do to nle la o lo ti le 50 Allah o ti lo 60 ah baba no pe wa o wa jade baba ba wo bayi baba ni wo fun olomo kan Allah okunrin ni o si je mo si so lada mo Allah ai ti loyun o ba se nko sujo kan o fi loyun Allah eh ase afanu Adam en ti won pe ni afaru ase olohun be to olohun po si won lara lojo pe njo ti oba si sendi olohun oba to gbianju gbogbo nkan gbogbo wa labe olohun ni njo ta lo si buora o wa je asuko oba sanjo wa president o wa de wa joko so si ma won yin won wa ndamu emi ni se wa si won ni se da kun to olohun e ma se wa si gbona fun o mo ni ah eyan so fa fa pe afa to fe se wa ti mo man ti o so Allah oba to loro n to ba ran ni Allah mo nko so ran be we le joko e wa nkan mi wi e wa nkan mi ye lo ko waju mi oba sa jo waju ko mo wa jade ni wa wo o le mo ni wa ti kaka tin se fun oloni mo ni wa ti mo fe se fun oloni ni pe so man to bi ode bi to de yi baba yi o man to bi ode be governor yo wan ba soro o wa n ko stop oro tin so un o wa n wo mi bayi ladoja ni nijo na ko to yo ladoja o ni mo so ma to bi ode be mo ni to bi ode be ni pe 1979 aya ko mallah mo ni adamu ola bi yan ba wa leri oye tin so adamu yin fun yin esisi ni
besin sin ba ti tenu boyin o resisin kan ti o mu oyin ti o ni alhamdulillah iri awon idupe meji ni o sele si inu ko ku be ko mu ko ku be abi won o si le allah ama yesu ni ani alhamdulillah yo wa fo mu oyin lowo mo na da mo lanu wo won wa nbe 1979 na wa lo to o wa ko rile o wa fe gbe joba hun le o wa gbe fu eni ti sele si re sagari du gbe fu o ti e beru to le sele laarin seju kan wa ju waju wa do me yin o ka pon yin bayi allah sagari wadun waju re o wa ko rile o wa dele nigeria wa ri pe nto yo ta won fi dupe ni ko lo e won allah won ni won lo bi olodun nu pe yo si tun dari ile kan si allah Alibirula ya bila wa rabbul ya sa Allah ki si gbagbe nti o ba tu o ba fe toju sodo re ni ko mo ni o ti wa pada de ewo lo tun se o se fe se bi tan kokon ni ko lohun tun se san daada abo baje ko tun gbe san keji mo ni wa si te loju ba won lo su ba na ro bika Allah fori de baba n ba dide la be 30 o wa wa ta wa o wa pade mi tande oro lohun nu oro lohun to ba sin olohun to si suma re ni olohun oba gbogbo kan wa labi oba to ni awon to wa n ta ki awon ta n bi mo ti lo ni pe awon baba ta wa n da ko yi afa ni won pa ko mama bi awon se ibrahim won ko n ta wa soro olohun oba ni gbangba ta ni ba tun de nu ile won tun le wedo nu ile kokon nu eni ti o wedo osan to le wedo oru ko ba wedo osan to ba ti doro omo oye mo to ba ti de eyan bo se ni lo se ni lo gboro ma ni lohun ko se tin je pe le su ko de eyan nu pelu mo kan ba ni ni o se wa su lohun ni wa ju ta nu ni le ti wa su yo yi o si na ni bo se ka san yi omo fun to oru na awon ko mo lohun la wa o ni a ta si lohun osan na lati wa àwọn ọlọ́run bá dá wọn lójú àwọn tó wá tẹ̀lé sí ibrahim bẹ́ẹ̀ wọ́n wá pọ̀ lárè wá àmọ́ nílẹ̀ wá nílẹ̀ yorùbá ẹni tí ọlọ́run ọba tó fi síwájú tó kọ wọ́n hàn tí wọ́n súnmọ́ sí ibrahim wọ́n jọ ríra wọn séwù bá wọn sọ wọ́n bá séwù sọ wọ́n ṣe dáadáa sí séwù séwù ṣe dáadáa sí wọn látara bí àwọn náà di tí wọ́n fẹ́ dà láyé bàbá wa ló sòdì àwọn ni bàbá ló sòdì ní bẹ́ẹ̀ àbọ̀rọ̀ wa irú àwọn bàbá ní dòkó káwá lọ́nu wá sí bàbá náà ní bẹ́ẹ̀ dòkó wọn àfi káàkiri lọ́jọ́ ẹ̀ máa lọ pé sàdámù ibè sàdámù mi náà rà nọ́mánì yẹ bu kọ́sà náà wò alẹ́ káà yá azikari hi adamu hawaii sàdámù sàdámù mi náà rà mánì yẹ bu kọ́sà náà wò alábí ọlọ́run tí ó máa lọ gbére àti kíkà tọ́lọ́run ṣe fún ìlànà tí ò kúrò ní. alẹ́ káà yá ẹrọlẹ àná mi awali. bàbá wa muhammadu la awali nínú àwọn tọ́lọ́run gbé kalẹ̀ tó lóore láyé táyé sì sóore lára wọn ni yín ọlọ́mọsà jẹ́ káláfíà ọlọ́mọ àgbẹ̀ pẹ̀lú yín. màdọ́tí mi náà dùn níyà. ẹ sí pẹ̀lú wa lára bí. wá sí kiri ka lámú yẹn sá yìí. àmọ́ olóńgbò ti rọrùn ká gbàgbé ìrántí yín. wá sí kiri ka má bẹ́ẹ̀nà lẹ́ ànámì tó fọ́ dìlì. nítorí pé láéláé gbogbo àtà bá dárúkọ yín a yóò mọ gbórúkọ yín tóbi wọn mọ fún yín náà ni. àǹtún ìyá arúnásì. ọlọ́run ló ṣe ilé ni ẹ̀ṣà ń jọ tẹ̀ bẹ́ẹ̀. fínàjì ń mà tí. nígbà tẹ̀ tún sí mẹ́rin ẹ̀ṣà níyìn. la àǹtún. bàbá wa ìyá arúnásì fínàjì ń mà tí. nínú ojú ọ̀nà ànábì wa mahama yìí ẹni ẹ̀ṣà ní bẹ́ẹ̀. sàlámùhùn tara yín wọn tara yín. sàlámù àlékà dárù. ọlọ́run bá tún kí yín lẹ́ẹ̀kan sí i. awalu kulama. bàbá wa muhammadu awa. yọ̀ọ́ká lílu fíìmọ̀. títúmọ̀ ohun wa yọ̀ọ́ká nílu. ní gbogbo ògbà tílẹ̀ bá ṣú àti tílẹ̀ mọ́ ọlọ́run bá wa kí yín. ìjọ ọlọ́run aláfi ọlọ́run ọba kọ́ba àgbòtí jẹ́ àwọn ẹni ọlọ́run ọba tí wọ́n ti kọjá gẹ́gẹ́ bí tọ́pìkì òní níwọ̀nba. òun ni pé ọ̀nà wo la lè gbà tọ́ ọmọ wọ́n torí pé wọ́n ní ilé láti kẹsàn-án ròde ọmọ tó bá jáde nílé kílé ìdàkudà náà ni ó dà sí gbòòrò a sì gbọ́dọ̀ tọ́mà a gbọ́dọ̀ wéṣẹ́ ọmọ àfọ̀jọ̀gbọ́n kan náà sọ pé ní hàmúlì ìlara yìí. alẹ́ ní ìbá dígẹ̀ bí ìrìn àtúnwò.
وَجَلُّونَ إِنْ جَبَتُ لِي أَوْلَادِي وَجَلُّونَ إِنْ جَبَتُ لِي أَوْلَادِي Oni ni amu li ilai Ibero long Ala li ibadi Ala li ibadi tesiratu Tono nseleri anwewe Opo kusesi yo وَجَلُّونَ إِنْ جَبَتُ لِي أَوْلَادِي Ale ito tobi junu derani إِنْ جَبَتُ لِي أَوْلَادِي Oru ko Olorun fun yan lo ma. Awon kan to Olorun yin se re de benu. Tora siri omo bibi bakawu ni. Asiri omo bibi ni pe yan fe seku lai. Olorun ba nikan lo si to si ko seku. Bolorun ba wa fere yan daade ayo wa fi ba lu. A fun na won omo ti yan ma na gawo. Oni jo ma sa. Bolorun ba gbadura to ba wa fun ni lo ma laye ai wa waste e. Aini wetin omo ohun ni keyan otomo nitori toto ba toma ninu ile ohun ni o mu pase awujo daada omo ta to daada ninu ile ase ewo lo fe pa lawujo awon ni ma wa de be ibe bawo la se toma awon kini o se dandan ki lo se koko ti to wo lo pataki ta ni lati fo ma wa ka wa nlo bi meje akoko nbe atarbiyatu imaniyatu akoko ni pe keyan foma ni tarbiya to ma ni ti fi gbagbo to ma a ti gbagbo to omo ni je ki gbagbo wa ninu eni omo wa tarbiyatu khulqiya a wa to ma a ti wa to ma nitori pe ogun meta ojora won wisdom knowledge ati mora knowledge le pawapo a le jo keko ka jo ko repete ko gba gbogbo degree te yan ba le ko wisdom ko le pawapo nitori pe hereditary ni eyan gbe ni latara awon to bi ati mora bo ba ni knowledge to de ni wisdom ti moro ba si mora yen ni wa loye ju won si waste o wa ni won se credit si owo se ti o o ni wa ni yojuma lo ma gba query lo office ngba to ba ni wa amo ma gidi ogo ni fe yore are ya to fun to ko to ma un o tun wa ngbadun kankan lara re olohun gba gbogbo anabi olohun to da 124000 ni won Aman wa 24,000 yi ana Muhammad sallallahu alaihi wasallam l'Olorun so fun yi pe wa inna ghalala kullu kayni hazi Olorun iwa re wu ni inna ga ire Muhammad la la kullu kayni hazi Olorun o mama ni wa o mo gbadun re pipo o ki lo fa iwa ni ko si anabi Olorun kan táwọn àjọ rò provoke tí a bá dẹ̀ ti provoke àtọ́ bá ti dójú àmì tó gbọ́hùn ọlọ́run ní kí lọ fẹ́ fúnra náà wọ́n rán ọlọ́run iṣẹ́ wọ́n provoke inú ó lo 1000 years ó di 50 years 1000 years ó di 50 years lọ́dọ̀ àwọn àjọ rẹ̀ wọ́n wá gbọ́ ńgbà wá bá dójú ẹ̀ ọlọ́run inú kí lọ fẹ́ ló ní wọ́n lọ́hùn. Tí ó sọ pé ẹ káàbọ̀ abẹ́ni tá a náà kíkú lé pago wọn rẹ nítorí wọn náà tí wọn bá sẹ́wọ̀n kù bẹ́ẹ̀. Ìdílù ìgbàdàkà wọ́n nu àwọn ẹrú rẹ̀. Wọ́n láyé nìdílù àbájẹ́ àkàfàrà. Òkí wo sì bí Ọlọ́run sì ń tọ́ fẹ́nu oní tó ń fẹ́nu Ọlọ́run bá rọ ìjò pa wọ́n. Ó ní kí sáwọn ọmọ sunkún ń rọ omi ilẹ̀ náà ń gbèrú jáde wọ́n tẹ̀lé
oka monsa ngba pofo ki monsa olorun ni ki lo fe o pa na oluwa olorun àwọn yòókù rẹ náà bẹ̀ wá ń jò ní ìwòlùwọ́ bẹ̀ wá lónìí kí lọ́fẹ́ ń se pẹ̀lú wọn ànábìrin tó ṣe olùwọ̀ lọ́hùn allahumma ó ní tèmi ò ní pé wọ́ lọ́hùn adìgà omi báyìí náà ṣe wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ lẹ́lòmíì àdínkù omi bá fọnu ma wọn àjọ mi wọn mọ ní bí wọn bá ma wọn ò ní ṣe bẹ́ẹ̀ ọlọ́run ni wọn ò ní rán mi pé kí n pa wọn rẹ musa rán mi lówù rán mi àwọn ìwò oníran mi ànábì ló wò wíbá wọn fọ̀nà mà wá ní bí a bá mà wọn ò ní ṣe bẹ́ẹ̀ ọlọ́run ni wa ìnàka láàlá olókè ní ajé mórálì ẹ̀kọ́ àwà agbọ́dọ̀ fún ọmọ ẹbí méjì àtẹ̀rìbí ẹbí ọ̀rá tọ́mọ mi ti ń jẹ́ nàṣífà ànàṣọ̀fà ní ìmọ́tótó a fi tẹ̀lé ọmọ tó rọ́ lè kó ba láwùjọ ẹlòmí ní ìsìn bọ́dí odò rẹ̀ tó lò lè wú ọ̀la kí ló sì fa bọ́dí odò ń sàyẹ kò ní ìmọ́tótó wo fi tọ́ láti bẹ̀rù èèyàn fi ìmọ́tótó tọ́ ọmọ wípé ọ̀gbọ́dọ̀ dọ̀tí o bọ́dí wọn bá kẹ́kọ̀ọ́ tó ṣe gbogbo ẹ̀ tán tó bá dọ̀tí ibi tó lọ́n lọ gan wọn ò ní fi ọ rí abọ́gà tó ṣí èsì sórí lọ́fíìsì tó ọwọ́ ọbẹ̀ tí gbogbo ẹgbẹ́ ojú kan anoke padà wá next week ọ wà ní ìyá rẹ ìyálé ìyá rẹ kan ní sàṣọ wọn kọ ọlà sàṣí ara rẹ wọn pọblẹmù rẹ tẹrí bí a tún alìjẹsì ní ẹtù agbọdọ fi ti ń jẹ ìmọtótó ara health agbọdọ fi tọ ọmọ ọdẹ náà kẹta atẹ̀rìbíyàtò lè àkìlíyàtò agbọdọ wá tọmọ báwo ni làákà yìí ṣe mú tàbí ẹtìlá kìlìyà ipe èyí yọdẹ wọn yọdẹ o ọtọ ní kéèyàn ọyàṣá ọtọ ní kéèyàn brilliant kọ mèsì ọrọ ẹlòmí ọmọ ntọkàn ọba ìṣẹlú àwọn ọmọ abẹ láti sukùl ni bẹẹni ká bá buyọ wà pèlè láti sukùl má mi ẹnìkan bú mi kíni kí n wí ọ sọ fún mi pé yìí ló fi tiẹ bọ nù tàbí ẹtìlá kìlìyà ó gbọdọ pa brain ni ọmọ inú tá a gbọdọ fún na tẹ́rìbíyàtò na bùsíyà. agbọdọ wá tó ẹmí ọmọ pé kẹmí ọmọ gbáyè ẹmí ọmọ gbọdọ fúyẹ èèyàn gbọdọ jẹ káyà ayé ọmọ gbọdọ wíwo kọlé gbogbo ọjọ ayé tiẹ ní pọblẹmù tó bá ti bẹrẹ láti kékeré kọrẹtì torí ọjọ la pé kí n pọblẹmù ẹ kí ló ń ro ìyá rẹ lókun ní àgbàbẹ àbí gbèsè lọ jẹ tó ń ti òyí tó rojú òun tẹ̀lé ẹnu torí ọjọ la torí tó bá tẹnu ẹ bẹ yóò padà di pọblẹmù fáwọn kan lọla lẹyìn rẹ ńkọ. àtẹ̀rìbíyàtò lè jí ti máa yíyá. wọ́n fẹsẹ̀ wá ku ẹ̀kọ́ àwùjọ èyí ń lọ ọ̀pọ̀lọpọ̀ wá láàkì ẹnu mi ò mọ bí wọ́n ṣe bá yẹn lò láwùjọ rárá àfàá ní pọblẹmù tó bá wà láwùjọ
konile adapt ko le tolerate pele en kaka turu ofito be abati fara kan lebe bayi nisin oju re ati koru ani si to de pesa e ma kara ni de ya de ma fi ko yen ni a fi ko ni tori bi an tole ngale jiti maiya ibi meji na ni wa lo to de asuko wa te bi an tole jinsiya tarbiya tole himan al imaniya tarbiya e ko ba o la te fi gbagbo ko ma ma lo sibe ati tarbiya tole itmaiya ati e ko awujo ki lolohun wi nbe ki la nabi wi nbe ki la wa fa so nbe wa ba lo sinu tarbiya tole imaniya anakumullah wa ya ibaratu arabudu li waladi sutakuli bi usuli ni imani warikani ni islami wa talimi ina tumayisu humabadi shariati ni islami ya bame lozona nani pere to kwisi amuhu sallallahu sallallahu alayhi wa sallam bil fatihi ala alwalad bi kalmati la ilaha illa Allah akoko ni yo fitre ni oma re lati keke kwa abi nti o wa lori awon egbogbo igba ki igba ti nka baba ko ja pe la ilaha illallah ori pe won fi train awon elesin keji ni ti nka baba ni sin Jesus ni ona ti Jesus Christ nti o winu won ti fi train eni won ti le mo won lopo lo o ti wa lori awon awon eni to baba nti o ko da konu anabi ni nte gboro ko fa bile amayin lenu igbagbo Olorun gbodo wa ninu oka won eje ko ma won la kelima la ilaha illallah ani buni abasi radiyallahu ta'ala ni ma anahu sallallahu alayhi wa sallam qala ibtahu ala sidiyanikum awwala kalimati la ilaha illallah esi awon awon omo yin pe tun ba ko soro bayi esi pelu kalima la ilaha illallah wa fani ala keji tarifu li waladi awwala man ya kiru hakama li halali wal harami ya ko mari o meto si jo mewo ani to nto obodo fun ni obodo da eto ma pe eto Olorun ni o si gbodo de wo ma pe ewo Olorun ni ko ma pe gbogbo e to a fe lo alo aye gbaku gbaku ni ani ibn abbas radiyallahu ta'ala ni umma annahu qala qala sallallahu alayhi wa sallam imanu bi ta'ati llahi wa takum asiya llahi wa murru awladakum bil tibali awamiri wa ditina bin nawahi fadalika wi ko yatul lahu wa lakum min allah ona bas lo so be ona nabi so bayi yi pe imalu bi ta'ati llahi ta'ala e fi ma won mo yin ta'ati llahi ta'ala ona ta gba te lolohun e jo ye won wa taku ma asiya llahi e ti fi ko won pe a beru esi olohun ni ma foju kere ese o ko sese tolohun o tori e le muya ko sese tolohun o tori e le binu wa bara ba ti binu ele ni a binu si ewo lo ma ti o binu si wa lo kan na awon afanjo kan ihan tu lowo wa ba o wa gbe kalam soke bayi wa le sisi wa ba le kalam wa mu e mo ye ki ta da wa to wa nbe o wa ru olohun latari si pe to n ba ni ku opo ni si won se won ba nu ma ba se won to se lo o ni re nbe o wa o we wa gan sori do wa gbo do bayi esi wa mu de de to fe mu ta da won lo o ba n ba se re lo e a ti o fi lele ti o sun la lede olohun ni o de de an lo gbogbo n to se lati jo ipata agba kankan nbe eyo kan to se hun na ni ile yo nu wa ewo lo ma to lo n fe gba ewo lo ma to se le bi ni ina bi ta ti lai wa ba ku ma si allahi e ni awon ipe n tin je si olohun e gbi ife eru olohun ti wa leri ese pe ma se wa mu awla da ku bi mi ti bali ya wa mi
Ọlọ́pàá ọmọ yín lájẹ̀gbọ́n ọmọ tẹ̀lá sí Ọlọ́run ọba. Pọ̀jìdì náà bí nà wá ní. Gbogbo gbọ́dọ̀ ń bá pọ̀ tó ní ẹ má débẹ̀ pamọ́ láti ẹ̀kọ́ ẹ̀ gbọ́dọ̀ sí. Fàdálì kàwí báyà tó làwọn wàlà kan mí nà lọ. Òhun gángan ni Wíkáyà. Òhun ní ọ̀sán ọyẹ́ àtàwọn ọmọ yín ní ẹbọ sínú iná. Àfálìkù. Ẹlẹ́ẹ̀kẹta nínú tẹ́lifíàtì ìmàníyà. Àmùrùú bí sọ́là àti ọwọ́ bí sì ní sábẹ́. Àpọ̀ ọmọ aláṣẹ pé ó kírun ni. Ọmọ tó dàgbà mọ́ ọ lọ́wọ́ tí ò kí nǹkan kan jó ti bí. Tó á ń sọ ọmọ pé kò tó dé yìí ní ìsìn wọn máa wẹ̀ sí wọn la. Dákun máa kírun déédéé sọ pé ọdún fún. Ànábì ni ẹ pa wọn láṣẹ kí wọn bá ti wà lọ́mọ ọdún méje. Àní àmúlùkù nílé àṣí ìwádìí alọ́ba aláàánú máa. Àwọn ọ̀nà àti lọ́gbà àdìsí yìí wá kí ni wí. Ànáwó gbọ́lẹ̀ sọ̀lọ́ lọ́wọ́ lè wàsán lámà. Ọlá nábì lọ sọ báyìí pé. Múrùú ọlọ́dàkún bí sàn láti wáwọ́ àbínà òṣàbùn ìsìnyí. Ànábì ni ẹ pa ọmọ yín lásẹ̀ pé kí wọ́n kírun tí wọ́n bá ti wà lọ́wọ́ ọdún méje. Wàdìrì tí wọ́n dọmọ ọdún mẹ́wàá ẹ máa torí ẹ̀ nà wọ́n kí wọ́n lè máa pé nǹkan tó pàtàkì ni. wà fàrí kú bẹ́ẹ̀ náà fèlè máa dọ́ọ̀jì. ní a bá ti pé ọmọ ọdún mẹ́wàá ọ̀hún ànábì ní ọbìnrin àtọkùnrin tó bí tí bẹ́ẹ̀ di pa wọ́n pọ̀ tí yàrá pa wọ́n pọ̀. ní a bá ti pé ọmọ ọdún mẹ́wàá ànábì ní ẹ̀yà wọn ẹjẹ́ wọn máa sùn lọ́tọ̀ọ̀tọ̀. inú tẹ́lifíà tí a fi tọ́ ọmọ ni àmọ́ ọ̀làjú ti gba gbogbo ẹ̀. ẹ̀gbọ́n ọmọ rẹ̀ lójú àbúrò. Àbúrò ọmọ rẹ̀ lójú ẹ̀gbọ́n àbúrò after all brother mi ni after all sister mi ni Islam ò faramọ́ kò tọ́nà rétí ẹ̀. nítorí késù ọmọ ìyá wọn lò. ànábì bá ti di bàbá àwọn ànábì ni ẹ̀yà wọn. àrùkú bẹ́ẹ̀ ni àwọn bẹ́ẹ̀ ni àwọn ti màdà ibùsùn wọn àwọn ànábì ni ẹ̀pin lọ́tọ̀ọ̀tọ̀. Àràbẹ̀ ọ̀. ẹlẹ́ẹ̀kẹrin inú tẹ́lifíàtì ìmàníyà. tàdí ibú aláhùn bí rọ́ṣúlì lọ ìṣọ́lọ́lọ́ àlẹ́ ìwàsán lámà. ẹ gbọ́ sọ àlè méjì wájú làwọn ti ní kò rọ̀. ẹ fi mà wá ẹ fi kọ́ wọn kí ni nǹkan náà ìfẹ́ ànábì. ṣọlọ́lọ́ àlẹ́ ìwàsán lámà. ẹ jẹ́ ká ọmọ yín ọmọ rírì ànábì muhammad. ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ànábì tó jẹ ó sì tó tà kò sí táwọn fẹ́. tá a bá ti gbà fún ànábì ìkánú òsè déédéé ẹ fi fẹ́ ànábì kọ wọn. wà á ní bẹ́ẹ̀tì yìí. ẹ fi fẹ́ àwọn ará ilé ànábì kọ wọn. wà á rúbí ti rẹ̀ àti ilékò rẹ̀. ẹ wá fi fẹ́ alukurahan ìfẹ́ alukurahan ẹ fi tọ́ àwọn ọmọ ní kíké ẹjẹ́ wọn ó ké ní abáwá ké tán ẹjẹ́ wọn ó kà tọ́ bá ti ké tó sì kà ìyẹn ní ọ̀gbàdàgbà nítorí wọn bá mú tọ́ bá ti fi lè dàgbà tó bá ti mu tó fi di àgbàlagbà. ọ̀nà alukurani ni ó tọ̀ ọ̀nà alukurani tó ti síjú ẹ̀ sí láti lẹ̀ ń àmọ́ pàpàrà kan wà ń bẹ̀ tí ń dún. òun ló sa haúsá kò sí ń tọ́ gbádùn àwọn pẹ̀lú haúsá pọ̀ ọmọ àgbà alukurani ọgbà wọn. ìfẹ́ gíga ni ọmọ àgbà alukurani ọgbà wọn. ó sì ń fẹ́ dà kejì náà ni pé káburú ọmọ sẹ́wọ̀n ni ọmọ àgbà alukurani tó fún un lónìí a ti wà alukurani. àti bá alukurani ní nǹkan yẹyẹ amú ní nǹkan tó fún yẹ. mọ́lá nílé yàn má. ó ní alukurani lọ ayé alukurani lọ bá kọ́kọ́ ló pé ń ta azaza alukura ha ni ma jura. wọ́n kọ́ la mọ́lẹ́ awùlá ìdáradò abalẹ̀ kó ní ma jura. iná kan mi ìṣàkóso abalẹ̀ kó ra. sunkún lọ́dọ̀ ọlọ́run ó ní nàkó mi ó láwọn àjọ mi. ìtàkùn àbẹ̀lùkọ́ àmà yóò rà á. wọ́n ní wàá máàlùkọ́ ànì kan yẹ̀yẹ́. wọ́n yàn lóbi wọn fẹ́ kakun mọ́. wọ́n mọ̀ yí pé ìgbàlá ń bẹ nínú àlùkò ànì. wọ́n mọ̀ pé bọ́tà ń wá nínú àlùkò ànì lọ́wọ́. àìsí fi tọ́ wọn ni ọ̀jẹ́ wọn mọ̀. bọ́ bá fi àlùkò ànì tí wọ́n bá fi àlùkò ànì tó fi tọ́ wọn yọ mọ nẹ́ẹ̀mẹ́ẹ̀ yìí pé alukurani lè bí abukata ń alukurani lè tu alukurani lè dè. nígbà tí baba gíga ń bẹ ní president lẹ́kọ̀ọ́ ṣé abdullahi bẹ́ẹ̀ lọ́wọ́ tala ani ọmọ ṣé ibrahim ṣé abdullahi wadé ṣé kò sẹ́ẹ̀. baba gíga wọn lọ bá sẹ́wù ọ wá sọ ìṣòro fún sẹ́wù pébẹ́mù tó ní sẹ́wù arẹ́rì. ọlọ́run fẹ́ẹ́ rí yàrá jù àkàtúkú.
o wa ran wa so da baba wa ni ga tinu bu se miskin o be se ude baba wa ran mi lo ro lo pe lo ba ki wa do do se u se u be re baba o wa ni baba n gbe se lo lo da won ni ka bai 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 a fa se se bai fun imu mo fe lu nbe won wa fi alqur'ani patu fun se wa ni koko le ki baba n gbe koko le baba gida wa ko won ko lo da won ni agu mejila o wa do do se u la mejila a pare alqur'ani on va se tirer, on va mutir. On va le faire, mais on va se mutir. On va faire ça, on va faire ça. On va faire ça, c'est une bague. On va te faire ça. On va te faire ça. Présente là, c'est vous. On va te faire ça. On va te faire ça. On va te dire, on va te faire ça. On va te faire ça. On va te faire ça. Là, tu as dit là. C'est où on est, on va te faire ça. On va te faire ça. C'est une chose. Alors tu parles, moi alors, moi casse-bas, moi casse-bas, t'as besoin de quoi bâiller? On fait quoi de dans baraquide? On va casse-bas de bâni. On va tout du bara bara bara. Il m'a dit quoi? C'est où nous mettons bâti bâti? On va quoi dans l'eau? Il dit mon nom waouh non nous. Waouh. Mais mon bâti bâti mal alors. Il m'a dit aussi ouais là il est. Ah tu as dit tu bâti bâti pas là. Ah. Voilà tu as dit c'est quoi? C'est où nous allons quoi nous nous? Allons quoi nous manger du? Waqala wasul. Inna kawmi tabazu adalu qurana ma'adu Tema al-Qur'ani fufu yabayi Eyabu al-Qur'ani tomani Tila watu al-Qur'ani Yako mwama kikare bose tu Koke Chai wubwa wama yako wama Teba kwa wato eze kiko laza bose wulima Yoma ka Nimba wanka koma tumare koma ntoba nguwi Koma hipe yiswanya koma paru kwani gbe yan ga koma ko eri fi won ni e fi to wa anabi ni e to ma anabi wa ga si ani aliye